Lọ́dún 2025 tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló ti wọ káàlẹ̀ sùn tí wọ́n ti jọ́lọ́run nípè, ṣùgbọ́n a bá òṣèré orí ìtàgé Ibrahim Chatta a máa bá a dúpẹ́, a bá a yọ̀ pé kò tíì jẹ́ nìkan nínú àwọn tó ti wọ káàlẹ̀ sùn tó ti jọ́lọ́run nípè. Tẹ́ ẹ bá gbàgbé, àwọn ọ̀pọ̀ ìgbà kan wà tí Ibrahim Chatta náà tó fi rí àdánwò pé ara mímọ́ yá, ṣùgbọ́n Ọlọ́run gbàkóso, ara ẹ̀ padà yá. Kí wàá ló ṣẹlẹ̀ tí a fi mú ìròyìn nípa Ibrahim Chatta wá tó bẹ́jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yìn ìwé Nàìjíríà bá tẹ subscribe button oṣù bàbà tá a dé, kò ní bà wá mẹ́rù lọ, ìjàmbá burú kò ní jẹ́ tiwa tọmọ táyà tọkọ. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ti máa rò pé bóyá RIP, bóyá ẹni tó bá ti kú nìkan ni wọ́n máa ń lò fún, ṣùgbọ́n rárá o, kò rí bẹ́ẹ̀. Wọ́n tún máa lò tí ènìyàn bá ń sọjọ́ òbí, pé kẹ́nìyàn ó máa yọ̀ nínú owó, kó máa yọ̀ nínú ọlá, kó máa yọ̀ nínú àìkú baálẹ̀ ọrọ̀. Tí náà la fi ń bá òṣèré orí ìtàgé Ibrahim Chatta à ń bá yọ̀, à ń bá dúpẹ́. A wá sọ fún un pé kó máa yọ̀ nínú owó, kó máa yọ̀ nínú ọlá, kó máa yọ̀ nínú àìkú baálẹ̀ ọrọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré orí ìtàgé jàǹkànjàǹkàn wọ́n wọ inú comment section ni wọ́n tẹ happy birthday. Ó yẹ yín lólùfẹ́ wa, ẹ tẹ comment section, ẹ tẹ happy birthday Ibrahim Chatta.